ṣàmọ́dún. Ìgbà ọpẹ́ ló yẹ ká gbé, orí ẹni bá ti kádùn. Ìgbà ọpẹ́ ló yẹ ká gbé, orí ẹni bá ti kádùn. Torí ọ̀pọ̀ lájọ bí ní sáyé, tí wọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ń bẹ láyé dùn, wọn ò sí lálàáfíà rárá. Adébísí ọmọ Bàkáyé jọ, Àṣeyí ṣàmọ́dún. ọmọ wọn ní Kẹrẹ Òye. Aṣọ̀pọ̀ ọdún. Iwájú iwájú ló máa lọ, Àṣeyí ṣàmọ́dún. ò ní rá padà sẹ́yìn láyé rẹ̀. Aṣọ̀pọ̀ ọdún. Ọdọọdún ni lásán ológun lógún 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 o. Ọdọọdún ni kàn lásán lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ọdọọdún ni pèrègún máa wọ̀ tuntun wálé ayé. Torí ọdọọdún là arọ yẹ. Ọdọọdún là arọ òru. Àṣẹ Ọlọ́run Olódùmarè ni. Òní ọjọ́ ìkẹtàdínlọ́gbọ̀n oṣù kẹjọ ọdún 2022. Ìlọ́gbọ́dún méjìléláàádọ́ta gèrè. Tí Adébísí Adéjọkẹ́ ọmọ Bàkáyé jọ dénú ayé mi. Àṣeyí ṣàmọ́dún o ọmọba. Ọ̀ọ́ni fọdún èyí ṣàṣemọ lórúkọ lọ́rùn ọba. Adáni wáyé yìí ní gbogbo ọpẹ́ tó sí o. Torí ogunlọ́gọ̀ òjò ló ti rọ̀ nínú ayé mi sílẹ̀ ti fi mú. Àìmọye ìjì ló ti jà nínú ayé mi tí ó dominú àgbọn rẹ̀ nù ọpẹ́ ló yẹ fọ́ lọ́rùn ọba. Bó ti wá ṣọpẹ́ ní tòní, ẹnu ọpẹ́ rẹ̀ ò ní kan lórúkọ lọ́rùn ọba. Ọmọ ọba mọ́ gbọ́ bí mo ti ń wí o. Adébísí Adéjọkẹ́. Ilé ìlọ́ba wà àkọwọ́ òde. Ẹ̀yìnkùlé ìlọ́ba wà àkọwọ́ ọ̀dẹ̀. Yàrá ìlọ́ba wà àkọwọ́ kankan lé. Torí ìrẹ̀lẹ̀ ni alámọ̀ kẹ́fì ń pèrè rẹ̀. Ìwọ lolo ní mọ́ọ̀dágọ̀ ọ̀jọ̀gọ̀ èṣù oníbàyọ̀ rẹ̀ jẹ́ lórúkọ lọ́rùn ọba. Owó kì í yọ bí ológun ẹrú o. Ọmọ Bàkáyé jọ. Má kì í yọ bí ọlọ́gbọ̀n wọ̀fà. Owó kì í yọ bí ológun kẹ́kẹ́. Adéjọkẹ́ má kì í yọ bí ọlọ́gbọ̀n àbàjá. Torí ìgbìmọ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Ìkẹrẹ Èkìtì nílé Àjọlàgùn níṣẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ó forí balẹ̀ forí adé. Èmi ò jẹ́ rọ́bà fí o. Kàkà kí n rọ́bà fí máa di ìmọ̀kùn ẹṣin ọba ni. Ìkẹrẹ Èkìtì lágbé bí ọ o. Kùfìlì lálẹ́ àjòkó yìí sí. Kùkẹ́rẹ́ òye lulẹ̀ Àjọlàgùn. Ìkẹrẹ olókè méjì takọtabo. Kùfìlì lálẹ́ àjòkó yìí sí. Kùkẹ́rẹ́ òye lulẹ̀ Àjọlàgùn. Ìkẹrẹ kẹtẹ ọdíyàn àná. Kùfìlì lálẹ́ àjòkó yìí sí. Kùkẹ́rẹ́ òye lulẹ̀ Àjọlàgùn. Ọmọ wa o, ọmọ wa ọmọ ẹkùn. Ọmọ àgbógbómọ̀jà kò gbómọ ní burúkú lórí. Ọmọ igi lílá ṣàgbéjì omi. Ọ̀pẹ lílá àmùbísí àsì. Ọmọ ọ̀dà bùrìbùrì dẹ́gọ̀jọ́gọ̀jọ́. Aláyé gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bí ọ̀ní láyìn. Ọmọ akáyọ́jọ́ bí owó. Ọmọ ojú lílá kè ibojú lérù. Ọmọ òdélé olúlé kọ̀ jòlúlé lọ. Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò. Àtàbàtúbú àlejò èyí ṣolúlé kọrin ìkéṣe. Ọmọ mẹ̀yà ó títí kan mú pọ̀ tọ́ra rẹ̀ rè. Ẹbí ni wọ́n pò kí ilé àwọn bàbá rẹ̀. Ọmọ wa lálẹ́, ọmọ wa láàárọ̀, ọmọ wa láago mẹ́rin. Ọmọ igi rabata lójú olókun. Ọmọ ẹlẹ́yìn ìkúnlẹ̀ àdéhùrẹ́. Ọmọ òkú pa àmì tí hàn dáre hu. Ọmọ ọ̀gbọ́mọ rúbọ ké èyí rẹ̀ yá kàrúfin àná. Kí àrúfin ẹbọ àrúdà ẹbọ. Àwọn ọmọ àsìn Olúwa ọ̀hún.
kò dára